Ẹ wá wo àwọn ọ̀rìn igú
mi deyin atemi ta ti jo rin laye si olohun je ka ba lo se mo pe olohun ye o nlo wa lara lati pe kale ronu ki wada ni ko to bi ko lu apanjo kan si o apanjo kan na ni lo pe je olohun je adagba ka dogo now oni pe ise to kalu ba nse lowo ko ye wo Foundation la se ti regain global foundation ni o sa ko si ki David ti won wa ni Canada won kan fi emi si asoju won o le do lasin ko so pe mi ki si asoju awon mo kan tun yelomi na sibe gbogbo awon record yin asiki ni a ko le eniyan na ni owo ni o le do lasin kan se pa o bo wa sile Nigeria lati wa duku finally mo fi ma se pe te ba mo yan leni e la se dada se ni yen ori amojo ola e to ba se dada o ri je ko ko wa ran fa la re ni ko je pa we ye to yi ro ba ye ka a ko si ti e debi a ti jo wa ti to odun e dokun oni bara mi ni won gba kan wa Nigeria se pe pa san wa Nigeria ti ba si ja won lo le si mo ti láti bára wa jẹ́ ṣe mọ̀ pé irú àǹfààní tẹ̀yìn jẹ lé ní sí ẹ ní lè jẹ́ àìbẹ̀ mọ́bà ká mọ́ ti jẹ́ kankan ẹjẹ́ ká ṣe dáadáa pẹ̀lú ẹ̀ torí àmọ́jọ́ ọ̀la tí ó bá wúlò fún ẹ á wúlò fún wa lágbègbè ẹ nípa ẹjẹ́ yìí dẹ̀ni ó ti wúlò fún ọ náà nìyẹn onípínlẹ̀ mà tí the James Global Foundation là ń ṣe lélẹ̀ o àpò ìpàṣípà ní wàlẹ̀ adé ìwà wá fún wa ní àdúrà kíkọ́ a máa ètò ní ìṣòwò kálukú ní kọ̀ọ̀kan èdè ìjẹ́ máa pàtẹ́wọ́ fún wọn. Ní orúkọ Jésù. Ọlọ́run Agbẹ́yẹ́gà fún ìṣẹ́ ọgbọ́gbọ́gbọ́ àti olóṣùtọ́. A yìn yín lórí àwọn màmá màmá tí wọ́n wà ní orí ìjókòó yìí. A dúpẹ́ fún àwọn ọ̀rọ̀ ibi tí o mú wọn dé àti ibi tí wọn lọ́rùn mú wọn lọ. Lóòótọ́ ni ọ̀pọ̀lọpọ̀ ìyẹn ti padà lẹ́yìn ọ̀rọ̀ wọn. Wọ́n síbẹ̀síbẹ̀ òun wà pẹ̀lú wọn ní ojoojúmọ́. Títí di àkókò yìí kò jẹ́ kí ọ̀tá kó wípé orí wa ti mú. Àwọn tí àwọn ìdúkú dẹ sílẹ̀ òjò mú àwọn ìyá yìí. Àdúgbò tó ń pọ̀ wà lọ́dọ̀ wọn ní gbogbo ìgbà Ọlọ́run ẹ̀gbà ọ̀pẹ wa. Lórí àwọn èso gbogbo tó fún wọn Ọlọ́run ẹ̀gbà ẹ̀yẹ. A tún fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run lórí iléeṣẹ́ rẹ̀ ní Foundation àti apostle G.A. David tí obi ṣe alákòóso iléeṣẹ́ yẹn. Pẹ̀lú Babatunde Balógun tẹ́ bí ṣe aṣojú wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. A dúpẹ́ torí pé ìwọ Ọlọ́run wà pẹ̀lú wọn. Ọlọ́run ẹ̀gbà ọ̀pẹ wa. Ọlọ́run ẹ̀gbà ẹ̀yẹ. Ọlọ́run kí la ti fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí Olúwa kó bá wa bẹ̀rẹ̀. Kò ní sí ìdàrúdàpọ̀. A fi àkókò ìgbàdúrà fún gbogbo ẹ̀yìn opó yìí. Jésù tó máa ṣe ọkọ fún àwọn opó yóò ṣe ọkọ fún yín. Ebi tààrọ̀ tọ̀sán talẹ́ kò ní pa yín o. Gbogbo èso ayọ̀ tó tara yín jáde. Títí di ọjọ́ tí Jésù olúwa yóò bìde ẹ̀ ní rí ìbànújẹ́ yìí. Tá a bá rí ẹnikẹ́ni tí wọ́n ń bà nínú jẹ́ lórí ọmọ lọ́wọ́lọ́wọ́. Tá a bá rí ẹnikẹ́ni tó sunkún kọ̀kọ̀ àti wọn gbangba lórí ọmọ. Gbogbo ẹ̀yin tẹ̀ wá ní mílíọ̀nù tí àwọn ọmọ yìí ò mú ayọ̀ wá fún yín. Níbẹ̀ ni pé ẹ sọ igi di rere, èso rẹ̀ yóò sì di rere. Láti
ti ori lo lori awon omo yen olodun yo da soro o eyin te wa bi ti won ti so awon omo di ota yin ki se to wa ni owo te bi mo je lo won so won ko mo mo ta yin ni eyin te wa bi won ti so omo di ota yin ti awon omo awon omo yi ki fe ri mi yin lato lati ori lo lori oro yin olodun yo gbe se eyin te wa ni bi bayi te ni aisan ara kan to nse yin to je pe ko si alabaro kankan tabi eni ti en la koja ya o ri pe
mo ti e ka tun si ti bayi lo fun awon re se mo soro ma e ka fa de le sele lati ni lo a le ma pe awon to je oku to je to a ma pe won ni oru meni owo charity foundation ati gbogbo won wa ri beyen a fun won ni phone lo fe ni o o file lati mo ti bayi àwọn lẹ́sẹ̀ wọn tó jọ̀dọ̀ ni a máa ń gbé wá sórí púrógrámù pọ̀ ọjọ́ tó rájá yà ọjọ́ tó kújẹ̀ mẹ́ta ọjọ́ tó ṣọ́ ẹ̀kọ́ rẹ̀ wà mẹ́ta ọjọ́ tó rájá yà ọjọ́ tó rájá yà ọjọ́ tó rájá yà ọjọ́ tó rájá yà ọjọ́ fadé ṣe lé àwọn náà ní òṣèlú mẹ́lẹ̀ ẹgbẹ́ kápẹ́ òun lápáàlì mọ̀ sí òun ọ̀bẹ̀ náà fáwọn tó jẹ́
won se kankan nipa le ni lo se pa won mo yin e te file le omo yin ko ani wa tojo awon mo olorun en tojo awon mo ise wo le wa se won ta mi ni lati ile nta ni mi le ti se n gbe se ru ma pa da bi ara kan ile n gbe ani ko wo le n gbe oba samson isan go okay iwa mo be ti oba samson gbe akobi to omo odun melo olorun ayiwo e wa pe ile ki lo dun yin la odun meta mi a ma ji teni ra le ba wa ji igba mi o le ma si nkokan nkan to ba wa le abi ki lo so ta won parents ki zo fun pe ko ma se esa nje mora won ni to ba se yo se le lokan lati ri mare mi di lo Look, lots of money. So, call on my children. Of a day, bring back up for me for me. That's it. Bring back up for me. So, last dance me. One last dance, one hour, sick me. And you say, I'm worshipful. Only more. I'm going to come out. So, kind. They come out with the rest of you. But she does fit with the people. I don't know. Only ask she does fit with the one and one. Check it.
won gba ka mu won sa pada tori awon wahala to le ba pa ni lodo okure mi o se ti o mo pe pe okun ya to bere mo sumo ra won ara adun aye e mo je ka tora wa o won ni je je Adam ati Adefa won na Jesu e si bi apu won je ti apu won je I pop as we are. It's what you get. So, do you need? Are you buying? I'm not sure. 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 E ma lo fmedu ku je popo. E yo go. E ma go ni me so yo. Okay. E ma lo fmedu ku je, e ma lo fun aye wa ara o. Iri yen mo ri ogun beni o Charity Foundation. E ma ko me wa jo san nu won lo ni ise je ru ti o de mo. Ya fese ko yo wa. Yo ni pe ya le hun. Agba to sa to le yi. Ori o. Owo family ni we lewa kilo de owo family ni de ma be ni se ma be ni ni a ba wa fun lati gba ni owo ni owo ni se ti ma to ko yin kan wa laye owo baba na ni wa se ri ogun ti opolopo ko nja le ni awon oko yin na fa na create kale ebo Brickley ani baba o ba won ko ile se bi ogun efun o ko wa kuto o do wa do fiya we se o pe iya e e ko te na ti ninu ile yen ai be ko ti iya e ba se mistake kan si to ba ri ma ri pere o ti le yen pa o ire ti Obe ti lepa. Woni se mi ata awon ile na so ya. Ori baba no, mo se na ta awon mi ma je ya. Oni fall, mo ma Ti wa ma bi ni awon so ko lo ko ni se ko wa to ko ni so mo ni tere we ko yi e je ka ma so wo lati ma fun awon omo wa to je okun ati obirin opolopo yin obirin ibi to ba ye ke sharp si e ma bi ro ah sharp be o ile sharp wo fe ya wo le mi ibe ma sharp si aye ibe ke to se mo gidi Que por lo llamó, no fue el, ni te se mueve. Y le consigue.
se apete la serie ahí el otro pero yo me lo voy a listo amén Dios Cristo lo haga amén. This is Anu Balofe. Okay. This is Alao Felicia. This is Maria Akinyola. Hi, Akitala. Oh, Maria Akitala. She Akitola do da Akinyola. This is Okushola Taiwo. This is Adeniran Omotunde. This is Cecilia Bikudla. This is Onikwede Ali. This is Olajire Taibat. Thank you.
Yes, Yakin, Yatunde. This is Asiata, Asisi. This is Olafeju Ajimati. Yes, Snapchat. This is Akitayo. This is Oyote Dimitayo. This is Fashola Olayika. This is Grace Dawa. This is Okunwale Grace. This is Esther. This is Elizabeth Bamidele. This is Aisha Salami. Aisha Salami. Salami.
This is Allah, reward you, Adi Allah. This is the kid. This is Elizabeth. This is Abu Idris. This is Abu Idris. This is Akade Mary. This is Bami Daddy Omolara.
Ma bien.
Thank you.
Ẹyin tẹ wà mí báyìí tẹ ti gbà ẹnáwó sókè. Ẹ gbọ́ mi dáadáa o, kí ni kò face báyìí. Ènìyàn 200. Iná sọ̀bí ká fún ní light. Sọ̀rọ̀ mi ti yẹ yín sí. Ẹ̀yẹ àgbálẹ̀bọ̀, wọ́n ní kò ní burúburú kí wà bára okú sí kéde. Gbogbo owó ẹ̀kẹ́ ẹ̀rù. Àgbẹ̀ ẹ̀kọ́. Ọmọwé ló sọ. Nípa ìdí èyí kọ́. Ìyẹn túmọ̀ sí pé ìkan tí mo ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Àpòsíkí ẹ̀ David ni mò ń ṣojú, àbí? Kí n tá a bá jọ sọ ìlé kọjá àlá ẹ̀. Ìyẹn 200 ni. Ẹ wá gbọ́ tí mo fẹ́ sọ yìí. Ta ni wọ́n pè? Ẹ jókòó yín o. Ṣé ẹ mọ̀ pé wọ́n pè yín ẹ? Ọlọ́run nìkan lè jẹ́ lẹ́rìí yín gbọ́n pè yín. Ẹ farabalẹ̀ ẹ̀kọ́ tètè. Ẹ tó wọ Ọlọ́run yẹ. Ọ̀wà tó ní sọ̀kalẹ̀ ń sì yé o. Kó wá jẹ́rìí yín pé wọ́n pè yín. Thank you.
ti gba yen wo soke e ku o nbe yen ¡Gracias!
ẹ̀rí ìpẹ̀fọ́mù sáà. Ẹ dọ́kùn bẹ́yẹn náà ni, ẹ mọ̀ dára, nílẹ̀ dára yìí làmù tó sí. Ṣé tí ò ní? Ṣé ẹ ti máa ṣe dé wá sí ní ẹ̀mú kan? Ẹ gbọ́dọ̀ rọ́ méjì lórí bíbá yín o. Ṣọ́rọ̀ mi ti yẹ yín sí yín o. Ẹ̀mú kan. Ẹ̀mú kan. Ẹ̀mú kan. Mesi bo yo meji bi bayi bawo meji bo e mo kan e mo kan e wa na ni omo re mi e mo kan Emukan. En ba ti munu omode o. Ikan ni mo ni kemu. En ba ti munu la mo ba ti e lo. En ba ti munu. Ọmọ ọlọ ni o, ẹ mú kan, ẹ bá ti wù lẹ́gbẹ́ náà lọ bá ń bẹ̀. Ẹ ń gbọ́dọ̀ rọ méjì bí báyé. Ọba ti bá nù bẹ mọ́ wulẹ̀ dúró. Ẹ mú kan. Ó máa débi bí ó ti débi ẹja. Ẹlòmíì ti mú tẹ tó ti túbọ̀ bó mú mi lọ́nà bí ẹ ń gbé e lọ. Ẹ wo mi, ẹ wo mi, àwa tá a ti mú yẹn, ẹ bọ́ báyìí. Ẹ bọ́ báyìí. Ẹlòmíì ti mú. Ẹ bọ́ báyìí. Ẹ bọ́ báyìí. Ẹ bọ́ sílé. Ẹlòmíì wo ló tún mú tá ẹ̀ tún mú tó mú. Ṣẹ́yìn tó kun lélẹ́ àbí. Ẹ mú sùúrù. Ẹ mú kan. Ẹ má dìrú o. Ṣé ọ̀rọ̀ àwọn tó mú yẹ̀ sí yẹn? Nàbí sáà ti kọ́ máa bọ́ síbi pára yẹn. Ẹ mú kan. Ẹdẹ bá ti mú nù kó máa lọ. Ẹ mú kan. Orí la bí mẹ́rin náà. Bí lẹ́yìn mú. Ẹ mú kan. Ẹ mú kan. Ọ̀rọ̀ ẹ mú kan. Ọ̀rọ̀ ya ti ló fẹ́ sílẹ̀. Ẹ mú kan. Ẹ jẹ́ àlọ́ lé. Ẹ mú kan. Ẹ mú kan. Ọwọ́ kan mo fẹ́ bí o. Ama ye ti wo ke ni. Omoko. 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 Ile omoko. Oya, awon to mu yes here da. No, ni e ma lo le ma. E ba ti mulo da ko ma do le. E ko si na ta pada wa. Ṣé kò sí pa máa padà? Mama, dáàdì ṣé ò ní pa máa padà? Mo pè yí. Mo pè yí ni. Wọ́n sì ti pè wá lélẹ̀ náà. Ṣé àwọn tó yẹ àwọn tó ń pe nọ́mbà ẹ̀ ló yẹ kán ní kájú tó yẹ kó tí nọ́mbà wá jáde kán ní ẹ máa kú. Ló yẹ kán ní ká máa kákúró. Thank you.
Gracias.